Iṣẹ́ kẹfà lórí lẹ́tà lí la wí fẹ́ kọ̀wé yìí. A sọ fún yín pé à ń fi ọ̀pẹ́là a máa fi ń la nǹkan, a fi ń la ilẹ̀. Ọ̀pá ọ̀pẹ́là yẹn a fi ń la nǹkan. Yàtọ̀ sí pé a fi ń já, a tún fi ń là. Lẹ́tà lí òun ni. Ẹ jẹ́ ká kọ́kọ́ òun náà fẹ́ wọlé lọ wo àwọn obìnrin yẹn bí àwọn ẹgbẹ́ rẹ̀ tó kù ti ṣe ń wọlé lọ wò wọ́n. A, E, Ẹ, I, O, Ọ, U. Lílì ó fẹ́ lálẹ̀ lá, ó dọ́dọ̀ lọ́dà E, ó là á. Ó lé, ó lẹ, ó lẹ igi, ó lẹ ẹ̀fọ́, ó lẹ ata. Líìlí, ó lò ó, lọ sájò, lù, ìlù. Àríbẹ́yẹn tí a bá wá tó mú àṣẹ́gbẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ ti ṣe ń kà nínú ìwé yín. Àlà, àlá, àlè, alẹ́, alẹ́, alẹ́ ńlẹ́ lọ fáláìmọ̀wé. Àlí, olódodo tí ò gbọ́dọ̀ jẹ́ dòdò. Àlò, àlọ̀, iṣu ní jẹ́ bẹ́ẹ̀, àlọ̀. Àlù, ẹ jẹ́ àfikàn kún fún yín. Lẹ́tà kí ni ká lò? Lẹ́tà O, òlà, olè, wọ́n ṣe ń kọ́ nìyẹn. Olè, òlí, òló, òlọ̀, òlọ̀ inú, òlù. Ẹ̀rí bẹ́yẹn. Ẹ jẹ́ ká lọ sínú ìwé wa nínú iṣẹ́ kẹfà ká la tẹ̀síwájú díẹ̀ lẹ́lẹ̀ fi wo fídíò gbọ́dọ̀ kọjá ìṣẹ́jú 5. Iṣẹ́ tẹ́ fẹ́ ṣe ṣúlẹ̀ nìyẹn, 30 ọjọ́ péré ni ẹ gbọ́dọ̀ mọ̀ ọkọ̀ọ̀kẹ́ ẹ̀mọ́ ká yékéyéké. Ẹ rí lójú inú ìwé wa lórí iṣẹ́ kẹfà níbẹ̀ lẹ ti máa rí ulà, ulẹ̀, ulí, èdè Èkìtì, èdè Oǹdó, èdè Ọ̀ṣun. Ulẹ̀, ìlú, ìlú arin, ìlú ayin, ìlú. Ẹ̀rí bẹ́ẹ̀, ẹ̀rí bẹ́ẹ̀ bá ti ṣe ń kọ. Olóòlù tó lọ́lá, àlejò. Ẹ̀rí bẹ́ẹ̀ gbogbo ẹlẹ́fẹ́ríkà níbẹ̀. Làálàá, ẹlẹ́dẹ̀, ẹlẹ́bà, débẹ̀, ìdẹ́dò, odidi, òdodo. Ẹ lọ sí iṣẹ́ kẹfà nínú ìwé yín. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú.